Àwo Òpẹ rẹ̀ tó sọ̀rẹ́ Àrònì. Ò ń ṣe mí, ò ń gbà mí. Ẹ bá wo gbólóhùn, ṣé gbólóhùn ọ̀hún tó jọra wọn àbí ò jọra wọn? Ẹ tún kú déédéé wòye gbogbo èèyàn lára wa. Káyọ̀dé ọmọ Àjàó ló kọ mi. Ẹ ti mọ̀ pé lórí ìkànnì yìí àwọn bá a ṣe ń kọ́ra wa ní àwọn ẹ̀wọ̀ èdè Yorùbá ni là á máa ń mú wá fún wa láti lè jẹ́ pé a tún ṣe kíni, a tún lè bá a jíngírí nínú ẹ̀wọ̀ èdè Yorùbá àtàwọn onírúurú tá a ti ṣe tipẹ́ táwọn bàbá wa ti ṣe káwa ètò dáyé ni là á mú wá. Ò ń ṣe mí, ò ń gbà mí. Àwo Òpẹ rẹ̀ tí ń sọ̀rẹ́ Àrònì. Àwo Òpẹ rẹ̀ tí ń sọ̀rẹ́ Àrònì. Ó ń ṣe mí, ò ń gbà mí. Àṣẹ́mẹ́ni tá a dúpẹ́ fún. Àwọn àgbà pòwe kan pé béjò bá súnmọ́ ni kì í bu ní jẹ. Bẹ́ẹ̀ ni Àwo Òpẹ rẹ̀ tí ń sọ̀rẹ́ Àrònì. Ò ń ṣe mí, ò ń gbà mí. Báwo la ṣe mẹni tá a dúpẹ́ fún? Ìwọ náà ló polè kọ́ wájà, ó tún polóko kó wá mú un. Bẹ́ẹ̀ rí i pé òwe bíi méjì mẹ́ta ni mo kó pọ̀. Béjò bá súnmọ́ ni kì í bu ní jẹ. Òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo kó pọ̀ yìí nǹkan kan náà ló ṣiṣẹ́ fún, gbólóhùn kan náà ló ṣiṣẹ́ fún. Ẹni pé ẹni tó ti mọ ni títún wá tún ṣe ni. Gbogbo àwọn ìtọ́ ọmọ àti èsè pé bọ́yọ̀ ọmọ tó wá tún ṣe ni. Ọmọ pé tó ṣe yẹn iná ló bí rúgúdù lẹ̀. Bíkú ilé ọ̀bá pa ni tòde ò lè pa ni. Ìní gbólóhùn pé béjò bá súnmọ́ ni kì í bu ní jẹ. Ẹni tó mọ ni náà ní ṣe ni. Aráalé ẹni ẹ rí i pé àwọn Yorùbá tún pe gbólóhùn kan pé kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. Ó túmọ̀ sí pé bí nǹkan kan bá ń ṣẹlẹ̀ bóyá nínú ìlú àbí láyìíká àbí ń ṣẹlẹ̀ sára ẹni ẹ làwọn àgbà máa ń lorú gbólóhùn báwọn pé Àwo Òpẹ rẹ̀ tí ń sọ̀rẹ́ Àrònì. Ò ń ṣe mí, ò ń gbà mí. Báwo la ṣe mẹni tá a dúpẹ́ fún? Béjò bá súnmọ́ ni kì í bu ní jẹ. Àwọn gbólóhùn báwọn ó túmọ̀ sí pé ẹni tó súnmọ́ ni náà ní í ṣe ni. Ṣé wá rí i pé Yorùbá gbọ́n? Òwe ni àkànlò èdè náà látún pè é. Torí pé bí wọ́n bá ní sọ̀rọ̀ bí wọ́n bá fẹ́ báyẹn sọ̀rọ̀ tí wọn ò fẹ́ kí etí kejì àbí kẹtọ́ gbọ́, bírú ẹni bẹ́ẹ̀ bá jẹ́ òpè wọ́n lè ní ìrá wà létí àwo. Bọ́ bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lórí bí kinní ọ̀hún bá yé yín fìdáhùn yín sábàlá àríwísí. Èyí tẹ́ ẹ bá tún fẹ́ ká sọ̀rọ̀ lórí rẹ̀ nínú àwọn òwe tí ó bá yé yín àbí àkànlò èdè tí ó bá yé yín tẹ́ ẹ bá fẹ́ ká ṣiṣẹ́ ìwádìí lórí rẹ̀ ká sọ̀rọ̀ lórí rẹ̀ ẹ bá ń fi sínú abala àríwísí ká sì ṣe kíni n ó sì mú wá. Èyí tẹ́yìn bá fẹ́ kí n sọ̀rọ̀ lé lórí ẹ fi sábàlá àríwísí. Mo rí yín náà o, ẹ kú àsìkò yìí, ẹ kú kalẹ̀. Ẹja ní dàrú gidigba lálẹ́ odò, ọmọdé òní ní dàgbà lọ́la, àgbà wàá búra bí Yorùbá ṣe ọ rí ọmọdé ní ká fohùn gbogbo fún. Ẹ pàdé Káyọ̀dé Àjàó tí gbogbo yín mọ̀ sí Àròyé Ọba lórí ètò àgbà wàá búra.